watching this live video. I say, the Lord bless you all in Jesus' name. Amen. Thank you, ma'am, for the privilege that I say, we all pray with Jesus and then we have the name of Jesus. Firstly, before we go into the worship proper, I want us to open our hearts to appreciating God. Ẹni tó bá mọ rírì Ọlọ́run gangan ló lè dúpẹ́ dáadáa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Torí orí ọ̀fẹ́ ńlá tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ìbẹ̀rẹ̀ ọdún yìí àjọ bẹ̀rẹ̀ ni. Àmọ́ lákòókò yìí, wọ́n ti di ẹni àwa tì. So for the life in us, we have to appreciate God. Jẹ́kẹ̀rẹ́ ọpẹ́ ni mo gbé dé. Bàbá tẹ́wọ́ pọ̀ pẹ́ mi yòó. Ṣẹ̀kẹ̀rẹ́ ọpẹ́ ni mo mú wá. Ṣẹ̀kẹ̀dúgbẹ́ ọpẹ́ ni mo mú wá. Ṣẹ̀kẹ̀rẹ́ ọpẹ́ ni mo gbé. Bàbá tẹ́wọ́ pọ̀ pẹ́ mi yòó. Ṣẹ̀kẹ̀dúgbẹ́ ọpẹ́ ni mo mú wá. Yeah.
juwa esi oba moba tori pe ninu yi o pa ma se pelu igbawo pe ogun aye re ti se juwa re si oba won oba be gadada ti pa lowo re so pe oluwa se oluwa se oluwa se mo so gege bi omo olorun o gbogbo to je ide ninu aye re o ti te mole lati akoko yi lo ni oruko Jesus ani mo so gege bi omo alase tori ati fun wa ni oruko kan to ju gbogbo oruko lo pe ni oruko Jesu ki gbogbo eku ko ma wole mo wa ifi yi ni oruko Jesu Kristi mo ti so rashe dade ani o gbogbo to ni aye re lara lati akoko yi lo ki o ti te mole amen akoko re opo yi ki to pe ko ma gbogbo ile nitori anti opo oni ka le so mi Thank you. Epa tewo fun won, epa tewo fun won. Ani ipe mi.